Ẹ kú dédé àsìkò yín gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí á gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, a dúpẹ́ fún àánú àti ojúrere tí a rí gbà tẹ́ mú wa wà láyé, mú wa wà láàyè. Ẹ jẹ́ kí á tún rí ọjọ́ rú mìíràn nínú oṣù kẹsàn-án. A dúpẹ́ ọ̀pọ̀ ọjọ́ rọ̀lẹ́ fún ojí kan ló kan pa ipa kan ẹwà wáyé. Ògo ni forúkọ mímọ́ yín o. Ẹ̀yin apá ayérayé, a gbàdúrà wípé apá ayérayé yín kó gbé wa ga sókè, kó jẹ́ kí á jẹun pẹ̀lú àwọn ọlọ́lá, kó mú wa dé ààfin wa ní orúkọ Jésù. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ ní ọjọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án, ọjọ́rú ogúnjọ́ oṣù kẹsàn-án. Àkòrí tí a ó gbé yẹ̀wò sọ wípé apá ayérayé, apá ayérayé. A mú àkọ́sórí wa nínú ìwé Deuteronomy orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n, orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n. Ọlọ́run ayérayé ni ibùgbé rẹ, àti ní ìsàlẹ̀ ni apá ayérayé wà ó sì ti fi ọ̀tá kúrò níwájú rẹ, ó sì wí pé máa parun. Ìgbà tí àwọn bíbélì kíkà wa nínú ìwé Sámúẹ́lì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkẹfà dé ìkẹsàn-án. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkẹfà dé ìkẹsàn-án tí ó kà báyìí pé Olúwa pa ó sì sọ di ààyè, ó mú sọ̀kalẹ̀ lọ sí ibojì, ó sì gbé sókè. Olúwa sọ di tálákà, ó sì sọ di ọlọ́rọ̀, ó rẹ̀ sílẹ̀, ó sì gbé sókè. Ó gbé tálákà sókè láti inú erùpẹ̀ wá, ó gbé alágbe sókè láti orí àkìtàn wá, láti kó wọn jọ pọ̀ pẹ̀lú àwọn ọmọ aládé, láti mú wọn jókòó, láti mú wọn jogún ìtẹ́ ògo, nítorí pé ọ̀wọ́n ayé ti Olúwa ni, ó sì ti gbé ayé ka orí rẹ̀. Yóò pa ẹsẹ̀ àwọn ènìyàn mímọ́ rẹ̀ mọ́, àwọn ènìyàn búburú ni yóò dákẹ́ ní òkùnkùn. Nípa agbára rẹ̀, nípa agbára kò sí ọkùnrin tí yóò lè borí. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀ wáyé. Ẹ jẹ́ á tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Apá Ọlọ́run jẹ́ ayérayé. Ìwé Deuteronomy orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ ìkẹtàdínníọgbọ̀n. Nítorí náà nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní gbé ọ̀gá, kò sí ẹni tí ó lè já ọ bọ́. Nígbà tí àwọn ènìyàn bá gbé ọ̀gá, wọn kò lè fi ọ́ sí ipò kan náà pẹ̀lú ibi tí wọ́n wà o. Nínú Genesis orí kọkàndínlógójì ẹsẹ̀ ìkíní dé ìkarùn, Pọ́tífà gbé Jósẹ́fù ga. Ó fi ṣe àkóso gbogbo ohun tí ó wà ní ilé rẹ̀, ṣùgbọ́n ẹrú sì ni síbẹ̀síbẹ̀. Jónátánì sì bọ́ aṣọ ìlékè tí ó wà ní ara rẹ̀, ó fi fún Dáfídì àti ìhámọ́ra rẹ̀ títí dé idà rẹ̀, ọrùn rẹ̀ àti àmùrè rẹ̀. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkejìdínlógún ẹsẹ̀ ìkẹrin. Jónátánì fún Dáfídì ní àwọn ẹ̀bùn tó pọ̀ nítorí ó fẹ́ràn rẹ̀, ṣùgbọ́n kò fún ní bàtà rẹ̀ ní ọjọ́ wọn ni. Kò sí bí o ṣe lè fẹ́ ènìyàn kan tó, ó sì lè gbà padà bí o kò bá fún ní bàtà rẹ̀. Bákan náà, àwọn ẹrú kì í wọ bàtà. Nítorí náà Jónátánì sọ fún un pé, mo fẹ́ràn rẹ gidigidi ìwọ Dáfídì, ṣùgbọ́n má gbàgbé pé ọmọ ọba ni èmi, ìwọ sì jẹ́ ọmọ ìlú yìí lásán lásán nínú ìjọba yìí. Ohun mìíràn tí ìwọ lè kọ́ láti ìtàn Jósẹ́fù ni pé bí ènìyàn bá gbé ọ sókè, wọ́n tún lè fà ọ́ lulẹ̀. Pótíférì yìí kan náà tí ó fi Jósẹ́fù ṣe olórí àwọn ẹrú rẹ̀ ló sọ ọ́ sínú ẹ̀wọ̀n o. Àwọn tó pariwo hòsánà lónìí lè pariwo kàn mọ́ àgbélébùú lọ́la. Nígbà tí Ọlọ́run pinnu láti gbé Jósẹ́fù ga, ó gbé wá sí ipò tó ga débi pé Pọ́tífà ọ̀gá rẹ̀, ẹrú rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ní láti tẹríba fún ọ̀gá ògo jùlọ yóò gbé ọ̀gá. Láìpẹ́ gbogbo àwọn tó ń pọ́n lójú yóò wá tẹríba níwájú rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ọlọ́run alágbára mú Dáfídì tí ó jẹ́ darandaran, ó sọ di ọba, ó sì gbé sókè títí ó fi jẹ́ ọba àwọn ọba. Ìfihàn orí ìkejìléníogún ẹsẹ̀ ìkẹrìndínlógún. Èyí jẹ́ àpẹẹrẹ tó yàtọ̀ níbi tí Ọlọ́run ti gbé ẹni ga pẹ̀lú àwọn apá ayérayé rẹ̀. Ǹjẹ́ o mọ̀ pé bí Ọlọ́run bá pinnu láti gbé ọ ga, kódà lẹ́yìn tí o bá kú, ìgbéga náà sì ń tẹ̀síwájú. Ọlọ́run ẹ̀wẹ̀ kò ní gbé agbéraga sókè pẹ̀lú apá ayérayé rẹ̀ o. O gbọ́dọ̀ jọ̀wọ́ ayé rẹ pátápátá fún Jésù, kí o rẹ ara rẹ sílẹ̀ níwájú rẹ̀ bí o bá fẹ́ kí ó gbé ọ ga. Ìwé Pétérù kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹfà. Kókó ọ̀rọ̀: rẹ ara rẹ sílẹ̀ kí Ọlọ́run bá lè gbé ọ ga pẹ̀lú apá ayérayé rẹ̀. Kì í dùn kó pọ̀ sókè lọ́bẹ̀ oge. Olúwàbùkọ́lá aya kó ni ó ka ọ̀run ṣíṣí ti èní nígbà tí a ó pàdé ní ọ̀la. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.